Hallelujah. Mo gba ni adura fun yin ni ose yi. Ibi oni kan yin. Se le fenu so lati eni lo ibi otun kan mi mo. Lati eni lo mi tun damu mo. Lati eni lo mi tun woju enikeni kin to jeun. Lati eni lo ma je mo anu ko bere se ninu aye mi. Anu to sajeji fara won ninu aye mi. Gbogbo ibi kibi ti ma ti lo ire ati anu ko rogba ye aye mi ka ma je kin subu jo. Oni mi oni subu fun atayo. Oluwa ko gbe ori mi soke ju awon aronipin lo ki Oluwa ko fi ogo mi dara rere loju awon aronipin mo pa ni ase o gbogbo iwo to soro yi ta jo so bi mo se so ibi oni koyin adun lo ma ti enu yi jade adun lo ma ti aye yi jade gbogbo on to dun yin ninu koni pada di kikan koni di ibanuje anu ati ore olorun koni fin sile ni wakati lati eni lo gbogbo bi ta ti dan yin lejo ta ti dan yin lebi anu adayin lare Jesu Oluwa wa amen.